afa tin pa iro afa tin jere yan oya anna rasulallahi anabi muhammad sallallahu alayhi wa sallam mo re ni yo gba anabi muhammad era en yo bini en le welcome anabi ni mo e yo wo soke sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam afa walahu ye baba ni jori kiyama iya wo elomi yo gba janna lowo ko wallahi yo selebe yawo mi ki wakati mararun be ti ri won o ni ago tin pirun ba ko run ba tu laide so ti ro mi sa gemi ba mi gbe ma ki alasari te ba wa gbe 1 million de pe raja yo ni ejo customer mo fọlọrun be je fun mi se gbe ti bi kirun mi se nbe party ni party yiri won mo si ni duro korojo afi wa bi elere bọlọrun se bu water mele to be ni mo lo fi wa bi elere bayi nkan millennium yi si bad awon ya yi na ti dakukun ba mo kunu wahida e lo je won lo wa kunu muslimina e si lo je ni to ju paju sele e roju tawon omo yin e ko awon omo yin e fo olohun ma won omo yin e ja won omo yin o da olohun oba ma irun gigi e ja won da ma arabirin e ma na omo bi oba kirun to ba do odun mewa kon ni be ni e na abon odun meje si ni oru abuna o sabo sini to ba do odun meje ma pa la se ja lo mo to la si wadrubuhum esmana wa hum abna'u 10 ewo anabi lo so be gale to ba do won mewa ti o ba kirun e ya ka fo were leti kota kiti wo ti kirun nge amuni ma ba ra sa ki won wo bolu mi na ba won wo ko wo gbanpa ko lu kini millennium yin lati wa ri ti baba atomo wa joku ke dadi mi e je se ge ya le ni awa ti e se bi yo na ba be ni awa ko lo won mo ja bi we le yo awa ni kin se mi le no la mi ki ball ni arsenal ni kini kan ni baba un mo ni e wo kan inu aye kunu muslimina e je ni o ju pa ju se le fun olohun li anna allah ta'ala tori pe olohun oba to la re ga ni samakum muslimina ne qamilu ala wa ba lo ti so yin muslimi sa ju tele wa ayu alimakum abna akum dinakum esma ko amon yin lesin dinu ni islami afala shaka arabi e ma ko awon omo yin ni esin yin dinu ni islami ohun lesin islam njo te ba ma jere gugu n te n se fun ayi baba wa lawiye njo na e fe le pe olohun ya tun laye pada ki tun lo tun se e fe le mo ya le kalu pe oya asalatu ya asalatu ya ma bukaka ya rasulullah anabi anabi wadi ma ubagiri agbagiri wadi ma nabi wa nabi kilo de ekun lo sun yi fakola awon ti won mo olohun ti won gba islam tan ba lo makka ke se ru makka ta lo laye loni awon makka an kan yin silira iyale e golu soke elomi ta ba je bu a lo makka elomi yawo cooperative a wa ko ri makka eyi na tun de afa a tun lo sa duwa nbe ta si mo pe leri ibu ni olo makka tori ko si haji bo yawo lo makka o si haji olo mo lu ni bo fo cooperative lo makka olo mo lu ni bọ tatẹtẹ tọ jẹ tọ mọwẹ lọ maka ọlọ mọ lu ni binu le ri ọba dun to de maka ta won yawo re wa pe o ọlọhun o iru aje o si wo lo ko wa wa lo yi ki la je bayi ọlọhun o se haji ai maya laji ti o wona ai maya ti o ma ti o de maka ri ti o si wa janna anabi di ma so tun o da bo kaaba anabi mi anabi mi anabi mi anabi wa sokun abubakari wa ni iwa anabi kí ló ní tó ń sunkún. fakola nabi yu abukani firakuli kaabati. anabi ni wa abubakiri iti n pa mi lẹkun. òun ni yíya tèmi àti kaabo yíya lónìí. wata odi oyin musulumi iná. àti kowó lẹyìn musulumi ti ń fi yin sí. fumakola nabi yu ya ababakiri. anabi wa kọjú sí abubakiri pẹ̀lú omi lójú. anabi ni iwa abubakiri. iná mafẹ́lẹ̀ kan. bọ́ọ̀ bá lọ maka tọ tọ́ ń lọ dágbére pétọ̀ ẹja lọ sí tàwa fún ìwádà ìpétọ̀ à ń lọ nílọ̀tún la o. wọ́n yẹ kó o sunkún ni ǹjẹ́ ó tún wá àbò ní wá má. adémaka àti ìṣe kankan fa wọn á kóra wọn dànù ọkọ
lo se yin ti Madina ni ese amalaga playa we yo yin elomi danu playa elomi wa kin yin bi merin mo sale dede bi ti fin shi tiritiri lo wa lo fi yin makasi e lo li oti ke lo wo ran oro bi ma ju oro erin ni ba e lo li oti e lo wo awon alaji dede ya yin won fi si nbe le yin makasi ba se aji ni aji tawon eyan sunkun aje lo mi don to takaka pe olohun pa mi sin ese ni mo gbe wa mo ti wa tawaf mo ti mo ko firiji mi olohun pa mi sin olohun ni iku o ti ya anabi ni abubakiri eyin ijo mi inna mathalaku ya ababakiri apejuwe eyin wa afa suga anabi wa ni wa abubakiri tin pa mi lekun ni pe daju apejuwe eyin kamisi shajarati erakun e farabale jama arabi ni tin pa mi lekun wa abubakiri apejuwe eyin kamisi mi wa lo tan yo dabi igi kan la waraku bila shauki igi ti mo wi la waraku yo lewe ama bila shauki koni legun ila sabu mi ati insanati eri ogorun meje ni o fi wa be emi anabi ba lo tan summa takunu ka shajarati leyin gba na e tun dabi igi kan yin muslimi la waraku ohun ti e ohun na lewe wa shauku olegun se ri pe ta koko o lewe ko legun ami leyin o lewe o legun ila tamami alfi sanati e ma wa be egberun odun be mi anabi ba ti lo tanu summa takunu mati leyin na eyin ijo mi e wa je shauka bila waraki eyin ijo mi leyin egberun odun tin ba lo tan e ma wa je egun ti oni lewe fala tara fi ahada e wa ni ri enikan illa muraiya afenti o ma se kari mi wala alima e ni ro mi makan illa ragiban fi limali bi ba lo ta awon aba te ma ri leyin mi abi oju kokoro owo ni won ni laye wala sana a e ni ro ni si owo kan illa khaina jamba ni opo nbe eri baba ran kan si moto ni sin nbi abayede millennium tan lo inu millennium kan ti ati lo tan nkan tutun lera si moto èyí tá ń lò lọ́wọ́ yìí ọlọ́run fi hàn á pé gbogbo ẹ̀ ti bàjẹ́ pátápátá tó kún bọ̀lẹ́ gbọ́dọ̀ ra sí bẹ́ẹ̀ bá ra tuntun ẹ tuntun mi rà tó kún bọ̀lẹ́ rà ẹ wo nǹkan láàyìlà aṣọ àlòkù àwọn aràn mọ́ tuntun aṣọ àlòkù aràn mọ́ tuntun bí ẹ bá ṣe pé gómìnà ti wà yìí kọ́lọ́n jẹ́ ọ̀dà fún ẹ wà àwọn gómìnà lùmí ni ẹ wọ́n ti ṣe wá adìbò fún wọn sì wọlé ìbò ya yín àti bàbá yín gbé yín wọlé ni ibà wà tá ọgbọ́n wa náà lè ń lò àwa náà lè ń fìyà jẹ yìí ẹnìkan kó owó nísìnyí owó ọlọ́ kó owó sínú ilé láàyìlà 3.4 billion ọwọ́ tan act ó ti wá ṣe sí dọ́là ó ti ṣe sí pánsì ó ti ṣe sí yúróòpù ọwọ́ tan act ó sì tan náà sí àṣírí ló tù yìí nísìnyí ǹjẹ́ àwọn tá a ní ẹ máa lọ ọ́kà èrè lowó jẹ́ ǹjẹ́ àwọn òtítọ́ lówó báyìí ebi yẹn bá láwọn bá ń bẹ̀ ni ẹ wo nàìjíríà wọlé fàkírà ẹ sì lè rí tálíkà ìlà káfíà bí n bá lọ tán àwọn tálíkà tẹ ẹ bá rí wọn ya kẹfẹrí ni ṣé kò sí nìyí kẹfẹrí wọn gbá wèrè mú wọn géètì ìsàlẹ mú ìsàṣẹ jẹ wèrè ń képe yé ètè ètè wọn sọ ọ́ rẹ̀ lójijì wọn họ wọn sì ti rẹ́ ètè ẹ̀ nílì wọn fẹ́ àṣejẹ́. wọ́n lè ṣe ìka ilẹ̀ gáfílà. wọ́n ní ẹ̀rọ wọ́n placenta aláboyún ohun tó bá bímọ tán. òun láyé ṣàṣejẹ́ láyìlà ibi ọmọ wọ́n sì ṣe fẹ́ lómi ọjẹ́ nítorí kí ni mo fẹ́ lówó ọjẹ́ èèyàn. bẹẹ ti dákẹ jẹ ìyẹn ọlọrun ojú ọdá fún yín ami millennium ta wà nù ẹyìn lọsẹlẹ gbogbo àwọn bàbá yìí wọn ò jẹ ara èèyàn wọn ò lo páàtì èèyàn àwa tò ní ewu tá ń lò
ba ti joko yi ogun eri bu nbe ni odo elomi ba joko yi muslimina ni sin pere inun ti slo hun lo to gbe sara iwa yi ni sin are yan be nbe pa ti o ma nbe ara mo nbe o si lo hun kirun o wa so gbe mo furo atun wa jo to safu ale fi omode kan omode elomi ta ba to safu yo si jo yin fash nbi ogun osi ogun ori bu te nbe ki ah baba la yin to sogun ohun da ebi won ku na ni omi iya were ku nu won ni ogun kan ran olohun gbogbo ogun yo je le ni wallahi eni ti ku e si ni tesan allah ki la wa segun allah wo di ogun eni ti ku eni tesan kota injo le gbo kon so pe ngba na iya kan ka mo nisin injo le ti gbo awon aje ti sempe won ti gbo pe ko sere nbe owo la na wa nisin olohun o je da fun yin jare ana wa owo ni nisin ah je o won pe ni kankan mo be yan ba ri won fide won da se ri afun won le pe keti otun won mo gboro mo e to ku ton se nu se ye ma se ru eleyi won yi won da e ma pa ni kankan mo wala shaykha illa ghafila e si anabi ni ba lo tan ni na e wa ni ra won agbalagba allah alayhi wasallam awon agbalagba oni simo oni siro awon bayi mo be mi anabi ba lo tan wala to ba ya tin ba lo tan iro awon baba wa al markasi oni simo awon agbalagba dada illa ghafilan afawon ope ehin wala imra'ata eni obirin bi ba lo tan awon obirin te ma ri illa wala haya la anabi ba lo tan awon obirin te mo ri won ni loju ti mo se won wa nbe nbe e ba itan ila fa la salatu eni ranju mo yin eyan ni ranju in to lohun bu won waju ko rorun o wa lo wole si ti ho re gba kuku se li ala run o wa lo bi waju wa fa aba gbe zoli zoli iwo lo da wa la le ẹyin lẹ dalẹ fakola uka asha ẹyin jama ẹni sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam o ọ̀rọ̀ yìí kọ́rọ̀ mi ti suyin sallallahu alayhi wa sallam àwọn tó sì kalẹ̀ pa a mọ̀ rí bọ̀ọ̀ba sí báyìí fún wa lámì tá a mọ̀ rí tí nǹkan náà bá ti dé. ìdá òkùnrin mà ṣù ara o. anabi ni n tẹ́ fi mọ̀ pásíkò náà bá dé tí n bá sí mọ bẹ́ẹ̀ bá ti ń gbà pọ̀lẹ́ fáwọn olórin wà ó hun ẹni adémọlúdi olórin wọn wá pọ olórin sí àmọ́nù wọn náà wà ń bọ olórin ní bá ẹgbẹ́ ẹjọ́ níbi tí gẹ̀ndàkọ̀ ẹni tí ń bá dákọ̀ ẹ̀ tí wọ́n mọ̀ pé yìnyín bú un níbi tí alhaji wa alhaji pass ma ma jókòó káfa náà jimu dìde nbẹ ẹgbọn kan káfa náà jimu dìde ẹnna gbẹdun sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. tí ẹ bọ̀ kẹ́ gbàsúmọ̀ ọ̀hun ọmọ ẹ invite ẹ ni ọmọ ọlọ́mọ ẹ sì ń bọ̀ wá tọ̀ ẹ wá ń lé àfa dìde anábì ni tẹ́ ẹ mọ̀ rí básíkò ni bá ti súnmọ́ ẹ ń jọ tó bá ti di pé ẹ bá ti ń gbà pẹ̀lú fáwọn olórin ju àwọn afa lọ. wà ó hun yín nìyẹn ó hun lámà á o. tẹ ẹ ni wà ó yín nìyẹn ọlámà tẹ ń wá yẹ yìí àwọn afa. wà á mo ti mọ pásíkò náà ti dé nígbà ẹ bá kọ lámìdé 5 million wọn fún kó tó wá kọrin tí ó kọ ẹ bá kiri small london àbí small doctor lẹ́ ń pè ní èyí òun ń gba 2 million àbí kíni kan wọn ní ń gba 30 minutes náà wọn sì fi kọ n tó sì kọ náà wọn ó kìbọ kínní yóò àmú mike lásán dání ẹ ó sì dára kọ dánbà ẹ̀yàn máa jó wọn ó tún máa ná lówó wọn kí wọn ná mi lówó gómìnà mi fásọlá wọ́n wá ń ná dọ́là báyìí anábì ní tẹ́ ẹ̀ máa rí bá ti rí pé ẹ̀ ń bá ti ń rí pé ẹ̀ ti ń gbé àpọ́nlé fáwọn ti ń kọrin ni ju àwọn àfa lọ tẹ́ ẹ̀ ń wáyẹ̀ yí àwọn àfa ẹ̀ pé àfa all the way from kano kọ́ wá sí wá sí fún yín ani àtọ̀rọ̀ nǹkan mọ́ bínú amọ̀rẹ́ ti yín nìkan bíi ẹ̀ lára amọ̀rẹ́ ti yín alákùnrin ẹgbàá 20,000 ikẹ́ ìwé epo kano sàbẹ̀kúta 20,000 anabi níbẹ̀ bá ti ń bá ti ń sẹlẹ̀ ẹgbà pálíkì àmọ̀dé lọ́jọ́ sọ pé mílíọ̀nù yìí kọ́yá ní ọ̀hẹ́ndì kálíkì àmọ̀tó dé. wọ́tú ṣáwírù ní sàá o. bàbá ti ní pé obìnrin ẹ̀ wá ń gbàmọ̀ràn lọ́wọ́ obìnrin. a
العلم والقران يا يا نعم يا ما سي تفسير كني ابازك الله بي با تي نغبا مران لو اوان اوبين اه جماعه مصلى سيدي وان با بابا بولوبي ايين لا ني كوالي ني ميپا كني باكوني ati public toilet ta fe se fun awon jo e da ton e fun me se ju meji e je lo balaja lara pinu ah eh awon ta fe gbo eni ko le pe ah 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 kaluku kaluku wa se si pe now e mo pe awon lo re leyin yin won pe e ma n e kin se pe eni ko le ba se o ah olodum mo je ani ele ri buru obirin olodum kodà àwọn ọmọ wa tàbí mọ́jẹ̀ wọn ó sí obìnrin fẹ́ amínà ẹ wá o torí tó bá dá wáyé nìsan àníyàn nìkan àwọn alámọ̀ yíra wa ẹ fún ọtí 100,000 ẹ lánà sí ti yínú bàbá ní ha mo ní kí n kọ gbogbo ẹ ní kí lẹ́ẹ̀kọ́ ẹ dákun mẹ́sàn mi dókú ọ̀sán gangan o nígbà wọn bá rí pẹ́yìn nìkẹ́lẹ́kọ́ nísìn wọn tún máa lépa wá kí àwọn assassin àtúwọ́ yà ìwà aláwàlá lówó jù ẹ wo ní kọ àwọn ọmọkú òun lé o èyí tí n sọ tẹ gbọ́n ẹ lọ ọdẹ ẹ fún wọn fọ tọ́ bá ti di pé ń lọ gbà mọ̀ràn lọ́wọ́ àwọn obìnrin tọ àríkẹ́ àmọ́dé. Àlẹ́ ìlímọ̀ ìmọ̀ wọ́n kò ránù wàrọ̀ àzù orí ilé ayílá abáṣúgà wàkílì mùsùlùmí adámìnrin bẹ́ẹ̀ báyìí mímọ̀ àtàlùkùránì àwọn afọ́wà jù sẹ́yìn fún wọn ní wòye wọn. Fakola ukashatu. Ah, ukashatu ni iwa nabi Muhammad. Hai. Yaya, mo eyo nbo nabi Olorun le. Sallallahu alayhi wa sallam. Ukashatu ni iwa nabi. Omi ni awa sinu nle mu, mo ya ru opolo mi. Won si geba si akale ta mo si wo si, mo le mi ko. Ta ni ko si wo. Mo lo bede mo jeun. Mo si jade e, won gba die fun wa aje tan. Mo le mi mo aba isa. Mo ya so baba isa emi o ni sin wo ma sin wo o ele bi lo bi party o ni kan lo yoko le si a o wa ni es ejo ki le fe ka mu wa a esima awa marun la joko mi ba awon yoko lo to ni ejo e fun ani rice plate kokan poly bag yo ti bo nkan dari en kokon je ti ehun bi toto ngbo ri pe ni o sa fun lo de awon mo re nbe nle ati yawo o da ogbe nu poly bag ori gogo kini agoli si water ori won lure si be ni a ma lo nunu nle o fa nke lo won lo be ni eyin wan di ago 5 million mowo.